Baby, o ṣá like ibi tá wà ṣá. Àbí ká máa lọ sókè. No, mo wà okay bí báyìí. Jẹ́ ká máa lọ sókè, gbogbo ayé wà lókè. Mo need fresh air. Okay, o fẹ́ gba fresh air. Mo kò wà okay. Right. Tó bá ti lọ pé wà okay bí. No problem. Ẹ ṣe okay fún rice, kàn fún rice. Okay. Ṣé okay fún rice? Rice is okay, rice with you. Rice, okay. All right. Okay. Sẹ́límọ́! Dámi ló kọ́ wá ìgbà jáde. Báwo ni? Mo wà. Ṣáwọn rice wọ́n ní kò sè ṣó ti sè? Ti jìnnà. Okay now, nǹkan tó máa ṣe fún mi ni pé lọ fún mi ní rice. Ṣebí àwọn turkey, chicken tí mo ní kán kó wá, wọ́n ti kó wá bí? Wọ́n kó wá kẹ̀? Wọ́n gbé sí kí wọ́n rí nǹkan tó jẹ bẹ́ẹ̀ o. Okay, lọ fún mi ní rice. Bá mi fún bébì mi ní rice kó dẹ̀ fẹ́ràn sí. Sharp sáré lọ. Baby, ṣé èmi mo wá sílé ẹ̀tẹ́ fún ní ẹran kékeré? Hey, last born ilé wa gan ò lè jẹ́lé. Èmi ni ó fún ní ẹran kékeré báyìí baby. Èmi lè rán ẹran fún lẹ́rẹ́ kélekèlé báyìí. Má bínú. Wo má bínú sí mi. Mo ti sọ pé kí wọ́n kó tọ́kì wá. Wọ́n mi mọ nǹkan tó dé bí àwọn kó tọ́kì yẹn wá. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ lọ pé wọn ò kó wá. Àwọn chicken tọ́kì mo ní kó kó débí pé kán ṣe fún mi. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Mo ti understand it. No wonder ó sọ fẹ́ pé kò jẹ́ ká meet ní tree. Ó sọ fún mi pé kí n máa bọ̀ nílé ẹ̀. Ṣé yàmàyàmá tó fẹ́ máa fún mi jẹ lélẹ̀? Má bínú bá mi fìfẹ́ jẹ kò sí wàhálà ibi ò lè jẹ eléyìí o. Èmi máa jẹ ẹran kékeré báyìí. Mo sọ fún ẹ pé Ọlọ́run ṣògo ni mo fẹ́, mi ò dúró sùúrù lérè o. Ṣó ti gbọ́? Bèbè ní sùúrù náà. Bèbè ní sùúrù. Mi ò lè ní sùúrù báwo ni màmá jẹ. Àṣàkáṣà. Àwọn ìlú oúnjẹ jẹ́ nílé. Ọ̀gá wọn ní mo gbé síkìn àti nǹkan fún ní sọ́lẹ́bẹ̀ kan. Mo ti jẹ́lé iná, kò sì lè rún mi. Ayé láti jẹ́ ká tó jọ̀run, omi lẹ́yìn ìmọ̀. Tún parí gbogbo ẹ̀. Sẹ́límọ́. Kúlẹ̀ sí ìwà ẹ̀. Tí wọ́n lọ́dún pé wọ́n gbé tí kì wà ní. Ọ̀gá láti jọ wọ́n ti sọ pé àwọn áńgẹ́lì mọ̀ ṣe mírèkù ẹni mo rí. Ṣebí ṣe wọlé lẹ́ẹ̀kan ọ̀hún báyìí. Àwọn áńgẹ́lì kọ́ ni Sẹ́límọ́ ó yá ẹbọ rẹ̀ rèé ó yá máa jẹ́ nígbà tí ìrẹ̀bọ̀ náà olúwa di síkì àti rẹ̀ ọ̀gá. Àwọn áńgẹ́lì ló gbé síkì àti rẹsì fún ẹ. Àwọn áńgẹ́lì ló gbé síkì àti rẹsì fún ẹ. Àwọn áńgẹ́lì ló gbé síkì àti rẹsì fún ẹ. Orí ẹ máa pélé nì.